women's economic empowerment is central to realizing women's rights and gender equality. Today, we at Women's Safe House Sustenance Initiative will be covering the stories of economic injustices of 10 women across 10 communities in Akinyele and Lagelu local government areas of Oyo State, Nigeria. Sherifat is a young woman living in the area in Akinyele local government and has experienced workplace violence from her employer. My name is Sherifat. I'm living at Adekile area in Ibadan, Oyo State. I'm 20 years in age. No, I'm not married, but I have a child. She's 2 years old. Her father is not with us. Her father is not living with me. We have departed. Actually, I'm selling noodles and egg before. I'm selling registration and national identification number registration also. But the father of my child said he's ridiculing, so I have to quit the job. That is a disgrace to him that I'm selling noodles and eggs, so I have to quit the job and look for another option. Although we have departed before the time, so when he see me, he said he doesn't even like it. That's why I decided to quit. Sherifat is now struggling to live a better life. No, I don't have a job immediately, but I look for a better option. I have to look for a better option. And the second option that made me to quit the job is that the man that gave me space to be selling noodles and egg asked for a search for me and I refused. So I decided I should leave the land. I have to quit the job when there is no option. The advice that I have for them is that they can quit and look for a better option, like I said before. Táyé lórúkọ mi, mò ń gbé báńkì lókè báńkì. Apọ́nmọ́dẹ̀ ni wọ́n ń pè mí. Akínyẹlé local government. Ráìsì àtẹ̀wà Kóńgò mò ń tà tẹ́lẹ̀. Ìgbà tí ọkọ mi ti dá mi dárin àjò tí ò sówó mọ́. Mo fi bó ṣe yanrìn bó ṣe kan ni mò ń kó pé kí n sáàtì fi rówó lólé ayé mi. Lẹ́yìn pé bí bójò bá dé ní ìsìn tí bá kó yanrìn. N bá tà fáwọn típà. Tó bí ọdún mẹ́ta sísìn. Mo lè padà sí di ráìsì àtẹ̀wà náà tí mo bá rówó. Ṣọ́ọ̀bù mo gbà ní títì báyìí ó fèsì títì ní ilé kẹta sílé tí mò ń gbé ní ṣọ́ọ̀bù tí mò ń lò ń gbà ní. Mo bá rí owó ṣèyí náà ti pé mi. Ọkọ ló yẹ kó ràn ìyàwó lọ́wọ́ ṣùgbọ́n tó bí irú wa ní èsì tọ́lọ́run ò pè á lórí ọkọ. A lè retí ìrànlọ́wọ́ lọ́dọ̀ ọkọ. Àfi lọ́dọ̀ ẹni tọ́lọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn láti ràn wá lọ́wọ́. Ìmọ̀ràn tí mo lè fúnrú ọkọ wọn ni pé kán fi hàn sílẹ̀ kán wá dààmú ayé wọn. Torí gbà tóbìnrin ò bá ṣiṣẹ́, bó ni ó ṣe rówó ṣe lé ayé rẹ̀. Lẹ́yìn pé kán jẹ́ kán ṣiṣẹ́, kán ràn wọ́n lọ́wọ́ nípa owó tí wọ́n fi ṣiṣẹ́, tí wọ́n fi ní di ẹrù fún àwọn ọkọ náà. Nígbà tóbìnrin ò bá ṣiṣẹ́ kò lórí orí ọ̀fẹ́ láti mówó lápò ara rẹ̀. Obìnrin tí bá ń ṣiṣẹ́ náà ni ò ní dẹrù fún ọkọ rẹ̀. My name is Shewa Adekoya. I'll be 35 in November. I live somewhere in Ibadan at the Akinyele local government, precisely. Okay, as you can see, I'm a professional fashion designer. Okay, well, when I was serving, I learned fashion designing, but then after that, I was doing as a side hustle until 2020 that I launched this as a full business. Then I don't know if it is important to also mention that aside this, I'm also an adjunct lecturer with the Distance Learning Center, University of Ibadan. Shewa Adekoya, on the other hand, has experienced discrimination on the basis of the fact that she is a woman. Shewa has been denied a space to run her business because she's unmarried. Okay, well, maybe not directly, but indirectly, my experience affected my business. Because I used to live somewhere very close to this area, somewhere around Tokumbo Ojo precisely. And when I moved into the house,
I haven't started this because I think I moved in around 2018 or thereabouts. So by 2020, I had set up this in my former house. So I traveled to Abuja December 2020. So I traveled to Abuja December 2020. So I came back January 2021, only for my landlady to, I used to share a flat there with someone. So I came back and I saw that the person's side is empty. And I put a call through to the landlady that, since this person is out, can you just rent the whole apartment for me? And she was like, oh, you need to come and see me, blah blah. I went to his house, so I went to her house rather, and when I got there, only for her to tell me that ever since they gave you this place, it wasn't out of my volition, because I've never wanted a single person in my house, and she told me she was going to throw me out. I begged, I gave her reasons why she should not. And this is just 6 months to the expiration of my rent. Just 6 months. And this is an apartment that I just established my business. Imagine spending so much establishing this kind of outfit in your apartment, and few months later your landlady is telling you to move out. Okay, fine. After begging you are adamant that I must move out. Okay, then what's going to happen to my 6 months rent? And I'm like, okay, maybe I should just start looking for an apartment. And if you I actually got this place that January she sent me out. Got so good, better than the former place. And I called her that, okay, I've gotten an apartment, would you like to return back my 6 months rent, the one remaining that I've not used? And she's like, she's not going to give me any kobo, she's not going to do this. Anyway, she was just blabbing. I'm sorry using that word, but that was what she actually did, which is an elderly woman. Just blabbing. She go and call my police, I should sue her. Madam. But when I moved into your apartment, I paid caution fee, and when you're told to move out, or if you are moving out of your wish, you are entitled to your caution fee. That is if you have not damaged any aspect of the house. And of which I can say that all the houses I've lived, I try my best to make sure that it's in good shape, because I have quality for taste, So this woman said she was not going to give me my 6 months rent. So, and I wasn't ready to lose this place, so I got this place. So I was running the 2 rents simultaneously. So okay, the rent expired, was in August. So I was to move out finally around August 16 or there. But so she just came all of a sudden one day. She was like, I have to move out today. I have to move out today. She now got another apartment. She heard that I've been moving, and I was like, madam, but my rent is not due now. So the tug of war. So at the end of the day, I was able to prove to her that, okay, even if you're saying this is your house and I have to move out, my rent is still with you. I have to use it to the last day. And okay, this is it, my caution fee. Then I changed some doors there, 2 doors that were bad when I moved in, and she agreed though that she was going to give me that. How much was the door? So I told him, well, let's say 30k for the 2, so plus 20k caution fee. That's whopping 50k in this kind of economy. So this woman did not give me my 50k. I even called her, was it towards the end of December, that, oh, okay, I just want to remind you about my 50k, the outstanding 50k. She started all over again. She's not owing me, she's not doing that. And I'm like, woman, I'm sure you know yourself that you're just being wicked, because this money is my money and it is my sweat, and I have all right to ask you. And this is someone that said the reason she sent me out of her apartment is because, one, I'm not married, then because I'm a female. And one of the reasons why she evicted me was because she said different men do come to my house. I beg you,
Let's even leave the business aspect, because she did not give me a house for business purpose. But will you tell me that as matured as I am, I'm not a teenage, I'm an adult. Will you tell me because I am not married and because I am a female, then I can't accommodate people to my house? And I even asked her that, okay, those telling you that guys do come to my house, did they anytime tell you that, okay, women too come? Do they even have an idea of what they do come to do in my house? And do they even know who they are? They can be friends, they can be relatives, even if they are lovers. I think it is my right to live a quality life, and also to live according to my lifestyle, according to those I want to mingle with, regardless of those people's gender or so. And I expect that this is 2020. No one should suffer because of his or her gender. And also the SDG 8 is talking about economical development. It's talking about individual building their capabilities. It's talking about you turning your energy into what is productive, regardless of who you are, where you're from, your gender. And here we are today, depriving people their rights because of their gender. Then I also look out for a time where federal government will consider giving a true and just loan that women will have access to without any form of barrier, because we can't be talking about gender inequality when we are not closing the gap that is between the men and the women. Then I think another thing that will give me plenty of joy and plenty of gladness is a situation where we all see ourselves as human beings first. So whenever we have goals or aspirations we want to achieve, then we are not caged based on who we are. So to just wrap this up, my aspiration for the future is to see a country that is that is not gender biased, that gives equal access to people based on who they are, based on the fact that they are human. Moyiloluwa, on the other hand, lives in a community that is not supportive of her business. In addition to this, her husband has also prevented her from working or carrying on any business within her community. Orúkọ mi ni Moyinoluwa Olúwafẹ́mi, Dagbolu, Akinyele, Ìbàdàn. Mo ń ṣiṣẹ́ hairdresser. Mo dẹ̀ ń ṣe oríṣi iṣẹ́ mẹ́rin ni mo ní. Mo ń ṣe hairdresser, mo ń ṣe caterer, mo ń ṣe cleaning service. Mo dẹ̀ ń tajà. Mi ṣe mọ́ o torí ọkọ mi ò fàyè gbà. Nígbà tí mo marry, so èmi ò káǹtì pé obìnrin máa ń ti rò pé obìnrin tó ti níṣẹ́ ọwọ́ ẹyọ kan ó ti parí. So mo kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ sí òkè pad, lọ bẹ̀rẹ̀ sí ní ta ọjà. So later ọkọ mi bẹ̀rẹ̀ jà tí ó yọ àdá tí ó yọ̀gò tí ó ṣàsọ wípé mi tí mo bá pẹ́ wọlé máa ṣe lọ bẹ̀ àwọn èèyàn pé kánjọ kan bá mi bẹ̀bẹ̀ kí n lè wọlé ni. Àwọn òbí mi wá conclude pé kí n má lọ sí ibi bẹ̀ mọ́, pé kí n gbọ́ràn sí ọkọ mi lẹ́nu, but kò work fún mi. So mo dẹ̀ tún padà lọ, mo tún lẹ́yìn ọdún kan mo wá lọ kọ́ṣẹ́ hairdresser. So mo struggle ra irinṣẹ́. Ọkọ mi ò fún mi ní 1 naira o. Fúnra mi ni mo ra, ọ̀dọ̀ òun ló mú mi lọ síbi tí mo ti lọ ṣe hairdresser. Wípé customer nǹkan ṣe hairdresser, but èmi fúnra mi ni mo mọ bí mo ṣe ra irinṣẹ́, bí mo ṣe freedom. So ìgbà tí mo ṣe freedom tán, ó kù owó shop, mi rówó gba shop ńgbà yẹn. Mo tún kọjá síbi iṣẹ́ cleaning service yẹn, mo tún kọ díẹ̀. So mo tún bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ yẹn náà, bet tá bá lọ wípé a bá lọ báyìí ìjà máa ṣẹlẹ̀ ni. Ìjà yẹn máa ṣẹlẹ̀ gan tó jẹ́ pé ẹni tí ò mọ̀ mí rí gan máa bá mi bẹ̀bẹ̀. Wọ́n lè pé mo yàn lè lọ, wọ́n lè pé mo dọ́kọ lọ, ṣe mo pójú mi rí. Wọ́n lè pé mo yàn lè lọ, wọ́n lè pé mo dọ́kọ lọ, bet particular pé
mo nídìí owó mi ò rẹ́ni fún mi mo fẹ́ ṣe nǹkan báyìí mi ò rẹ́ni ṣe so ó tó jẹ́ kí n kọjá síbi iṣẹ́ kétra pé tí mo bá ṣàánú lọ tí mo bá ń ṣe màá máa rí owó bẹ̀ sí nígbà tí mo bá lọ bẹ̀yẹn náà tí mo bá rí àtóúnjẹ àti gbogbo nǹkan tá a bá gbé dání igbó ni wọ́n ṣáà ní dandan inú ilé ni mo gbọ́dọ̀ jókòó sí inú ilé mi dẹ̀ wà òkè fún obìnrin tó bá níròrí tó mọ títa ń lọ ní ìsinyìí obìnrin lẹ́tọ̀ọ́ láti jókòó sí inú ilé so mo ṣàtúnlọ gba ṣọ́ọ̀bù mo tún ń rálé àdìjọ sísítà mi kan bá mi ṣèdúró freezer ṣé ti èyí náà mo ṣàgbà ṣọ́ọ̀bù still náà ó ń sọ fún mi pé inú ilé tó ń fi mí sí ni mo máa padà wà so ìgbà táwọn ọmọ mi nídìí owó ẹ̀gzáàmù àwọn tó fẹ́ ṣe wáyẹ̀kì àwọn tó fẹ́ ṣe bẹ́kẹ̀ owó tí mo padà fi ń tajà yẹn ó padà tán tó jẹ́ pé for now inú ilé ni mo wà inú ilé ni mo jókòó sí báyìí torí mi tí mi rí bí kankan mi dẹ̀ rí anybody tí o lè ràn ẹ̀gbọ́kànlé mi nìkan ni freezer tí mo ní torí àwọn irinṣẹ́ tí mo rà ń gbà yẹn mo ti tà nítorí ọmọ mi kan nígbà tọmọ mi yẹn sick tán ní kí n lọ ra ẹ̀jẹ̀ wá tí ò dẹ̀ sẹ́ anybody tó lè help me ọdún ọmọ mi sì ń gbìyànjú o ṣùgbọ́n agbára tàwọn náà ò gbé lọ títí ṣe sí ẹyin máa yẹn sóòrùn tó ṣẹlẹ̀ nìyẹn. Ọkùnrin tó sọ wípé kíyàwó òun máa ṣiṣẹ́ ọkùnrin tó ní determination láti fìyà jẹ ìyàwó ni nítorí pé ẹ ṣe wò mí tí ìfẹ́nu kan omi láàárọ̀ yìí ṣe understand ṣe mọ̀ pé ọkùnrin tó bá mọ̀ pé kíyàwó òun jókòó sínú ilé ó máa lọ ó máa padà ṣe mọ̀ pé tí mo bá lówó mi dání màá jẹun tó bá wù mí màá wá ṣọ́ọ̀bù mi màá ra anything tó bá ṣe kí ni tó bá wù mí àmọ́ ọkọ tí mo expect kó fẹ́ dé tí mi rí nísìn ẹjọ́ kí ni mo fẹ́ ṣe so kò wà proper pé kóbìnrin máa ṣiṣẹ́ ìyá ọjọ́ iwájú ló fi ń ṣeré nítorí pé nígbà táwọn ọmọ ẹ̀ bá dé tán bá nídìí help ọ̀ tán bá nídìí owó kan láti san tí ò ní ọkùnrin tó ní kó má ṣiṣẹ́ yẹn gangan ló máa padà kọ́kọ́ lálé ẹ̀ torí mo ti ríjọ́ tọkọ mi lálé mi rí tó ní gbogbo ẹranko ló ní ìwò mélòó ń tejò ìjọ yẹn ó dàbí kí n pokùnso kí n kú pé ọkùnrin obìnrin mélòó ni tejò mi kì í ṣọ̀lẹ o mi kì í ṣọ̀lẹ bẹ́ẹ̀tì ó ti wá ná. She believes that more support from the community and from spouses such as her husband would help women advance. N tí mo rí pé wọ́n lè ṣe sí ni pé wọ́n gbọ́dọ̀ gba ẹjọ́ àwọn obìnrin rò torí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin nìyà ń jẹ tí ó dẹ̀ rí ọ̀nà àbáyọ bẹ̀ẹ̀ táwọn náà bá lè help àwọn obìnrin ṣé ti yẹ iná láti pé kán support àwọn obìnrin ìyà yẹn ó dínkù lára àwọn obìnrin ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti di ọkọ nínú ilé tọkọ wọn ń ṣèyàwó ṣọkọ tí ò mọ báwọn ọmọ ẹ ṣe jẹun nulẹ̀ àbọ̀kọ míì tó ti lọ fún bíi oṣù 3-4 tí ò mọ kókó ṣé òun ni ó sọ pé òun fẹ́ bá ìyàwó gbọ́ bùkátà so wọn ó yẹ kán lè help àwọn obìnrin tí mo bá rówó náà mo fẹ́ bẹ̀rẹ̀ ọjà mi padà ní provision mo fẹ́ mọ̀ ta so àti mineral àti ẹ̀mùpọ̀ tí freezer bá ti wà ẹni tí ó ra mineral ẹni tí ó ra pure water nǹkankan èyí ó mọ̀ ta papọ̀ mọ́ torí ṣé dryer tí mo ti tà ńlọgbà ní òkè páàdì tí mo tà sí ni mi ṣáà lè lọ gbà ń bẹ́ẹ̀ iṣẹ́ àṣẹ̀sìrè kìí ṣe ojoojúmọ́ kìí ṣọ̀sọ̀ọ̀sẹ̀ ni ìmí alẹ́mọ́rin ibi iṣẹ́ lọ láti January ní ìsinmi tí rẹ̀ ní wí ẹ lọ. ìmọ̀ràn mi tí mo fẹ́ fún àwọn obìnrin ni wípé obìnrin tó bá jókòó náà rè sí á máa jẹ ni kò sí bí ọkùnrin ṣe lè pé òun satisfy obìnrin tó bá di ọjọ́ kan Ọlọ́run má jẹ́ ká rí láburú náà irú gbogbo tó ṣẹlẹ̀ ń ta nísìn tọkọ máa kú tí wọ́n máa gbẹ́rù ìyàwó jáde síta tí yóò di tó tún ṣẹ̀ṣẹ̀ ń ta pure water ṣáà nǹkan tó bá ti níṣẹ́ rẹ̀ lọ́wọ́ kò ní wò pé àwọn fámìlì ọkọ wọ́n ń ṣe kí ni wọ́n ń ṣe rádaràda ṣé o ti yẹ yàn yóò mú àwọn ọmọ rẹ̀ yóò mọ bí ó ṣe pákéjì wọn mọ́ra ṣùgbọ́n tọkọ ti kú tí ò sẹ́ ní ìbọ̀dì àwọn ọmọ máa dán ọmọ lọ́mọ náà. Abosede Olagbemiga has experienced discrimination and economic violence from her husband. Orúkọ mi ni Abosede Olagbemiga, Dagbolu Akinyele local government. Mo máa ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Táìmù ìgbà tí mo wà ní Sisi. So iṣẹ́ tailor ni mo kọ́ kó tó di pé mo pàdé ọkùnrin tí mo fẹ́. Kò kí ń ṣe Yorùbá, ìlú òkèèrè ni.
so mo wá sọ fún mo ní iṣẹ́ tailor tí mo kọ́ bó ni ọ̀fẹ́ ṣe ó ní pé kí n má wọrí pé tí mo bá ti tèmi àtòun bá ti jọ fẹ́ra pé tí mo bá ti bímọ fún òun pé òun á ṣe fún mi. Mo wá sọ fún mo ní sóòṣe ó lóun máa ṣe fún mi kó o máa ṣe freedom mo ní kò sí wàhálà ṣèbí tí bá ti bímọ fún ọ ṣèbó ṣe ó ní bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo wá lóyún tán mo wá sọ fún mo ní bó ni tèmi àti ẹjọ́ sọ ó ní pé iṣẹ́ tailor kí n fi iṣẹ́ tailor lẹ́ o so òun á dá mi ní okòwò ni iṣẹ́ oko sì ni ọmọ ṣe so wá sọ bọ́n fún mi pé òun á dá mi lókòwò ni pé kí n fi iṣẹ́ tailor lẹ̀ pé tí mo bá bímọ tán òun á ṣe tí mo àti ẹ̀sájọ ń ṣe iṣẹ́ wàhálà láti bí ọdún 10 tí mo ti fẹ́ láti jọ ń ṣe iṣẹ́ wàhálà tá a bá ti ṣe wàhálà tán màá sọ fún màá ní owó freedom tán owó ọjà tó ló fún mi ńkọ́ yóò sọ fún mi pé tó bá ti yá òun ó fún mi mo ní òkè ó sàn tán mi láti ìgbà yẹn ó ń tàn mí mo wá pe àwọn èmi pé ìyá mi o bóyá bàbá mi ti kú láti bí ọdún 10 ni bàbá mi ti kú kò sí ọ̀nà àbáyọ mo wá gba fámìlì mo ní mọ́mì mi mo ní bóò ní ọkùnrin tí mo fẹ́ o kò sí ọkàn fún mi o àwọn ní ó ní tó bá ti yá pé òun máa ṣe fún mi pé tí nǹkan bá ti jáde pé òun máa ṣe fún mi yá ṣàjọ ṣiṣẹ́ oko yóò fìyà jẹmí nínú oyún kò ní fún mi lóúnjẹ kò ní sí nǹkan kan mo wá ní bóò ní tá a jọ sọ ó ní tó bá ti yá ló sàn tán mi bá títí tí mo fi bí ọmọ kò ṣe fún mi yóò mọ kó owó fún ẹlòmíì pẹ̀lú wàhálà tí mò ń ṣe yóò mọ kó owó fún obìnrin mi kò ní náà ní tèmi àtọmọ yóò fi wálẹ̀ ìgbà míì tá a bá ń jà báyìí kò ní fún wa ní oúnjẹ yóò mọ fìyà jẹ mí èyí owó ọjà kò sọ mọ́ kò dá sọ mọ́ mo sì ti bí ọmọ 4 fún nínú ọmọ 4 tí mo bí fún ó ti kó 2 lọ láti bí ọdún 5 ní ìsìn ló ti mú ọmọ kejì lọ ló ti má ìyá àkọ́bí tí mo bí fún ló ti mú lọ ó ní ìyá àwọn fẹ́ ọmọ mi fẹ́ lọ bá ìyá àwọn sọdún. He has prevented her from working and from carrying on any other business besides staying at home. Ìgbà míì mo máa ń pè máa ní pé mo fẹ́ gbóhùn ọmọ mi láti bí ọdún 5 tó ti mọ́ ọmọ lọ ní ìgbóhùn rẹ̀ bóyá o ti fọmọ ṣògùn owó ni bóyá o ti ta ọmọ ni mi ì mọ kókó yóò sọ fún mi pé ẹ kò sí sáfíìsì ìgbà mi máa wá owó káàdì máa fún ní owó màá ní mo fẹ́ gbóhùn ọmọ mi yóò ní kò sí sáfíìsì níbo wá lọmọ wá wà ó sì mú mi lọ́dọ̀ ìyá rẹ̀ mi ì mọ ibi tó ń gbé ó mú mi mọ àwọn èèyàn rẹ̀ kankan níbo lọmọ wá wà yóò sá mọ sọ fún mi pé kò sí sáfíìsì ni kò sáfíìsì ní títí ìgbà tó tún wá di ọdún tá a lò tán mo lọ sí ọjà mo lọ ra nǹkan tí a máa fi ṣe ọdún òkú fún wa lówó ọdún fúnra mi náà ni mo ń ṣọ́ọ̀bù tí mò ń wá èkùrọ́ ni mò ń wá káàkiri inú igbó tí mò ń fi tọ́jú àwọn ọmọ 2 tó kú lọ́wọ́ mi ó wá ìgbà tí mo wá lọ sọ́jà èmi àti ẹ̀rájọ́ ń wá ọmọ káàkiri mo ní ọmọ yìí kìí ṣeré lọ sí ibì kankan ibi tó wọ́n ṣeré lọ mo wá lọ bẹ̀ mí rí ilẹ̀ tí ń sú mi rí ọmọ kò sọ nǹkan kan fún mi ìgbà tí ilẹ̀ wá sùn nǹkan bí ọwọ́ aago 7 mo wá sunkún mo ní rí ọmọ ẹlẹ́ẹ̀kejì o ibo lẹ mọ́ ọmọ ló wá sọ fún mi pé òun ti mọ́ ọmọ òun lọ sí ìlú àwọn o òun ti fi ránṣẹ́ o ṣé bá lè yẹn ṣe mọ́ ṣe láì ṣe pé wèrè ló ń bí ọmọ mò ń bí ọmọ mi mọ́ kókó bíi tẹ̀ ń kó àwọn ọmọ lọ bó lè yẹn ṣe bá láì ṣe wèrè sájà rẹ pè mí ni ó ní òun lòun lọmọ òun ibi tó bá wù òun lòun lè mọ́ ọmọ òun lọ tèmi ò bá ṣe sùúrù gan ọmọ kẹta tó wà lọ́wọ́ tèmi òun ọgbà ó lẹ́nìkan wá sọ fún mi pé ìwọ obìnrin yìí tó bá fẹ́ kí tiẹ̀ ó gbé sórí ọkùnrin tó fẹ́ kò ní ó fẹ́ bí ó ṣe mọ́ fìyà jẹ ọ́nù kò yí aṣọ kò lè rà fún mi èyí bàtà kò rà ìyá ló fi ń jẹ mí kò ní fún mi lóúnjẹ pẹ̀lú nínú oyún tí mo wà kò ní fún mi lóúnjẹ kò ní tọ́jú mi wá síbítù gan kò ní fún mi ó ti sọ fún mi pé èyí ìkẹta náà òun ọgbà lọ́wọ́ mi o tí bá tún wá bí tinú mi yóò tún ṣe náà nù tí èlọ tí mi mọ ibi tó ti wá tí ìmọ̀ ìlú rẹ̀ tí ìmọ̀ ní tí ìmọ̀ ilé mọ̀nà rẹ̀ iṣẹ́ télọ̀ mi ì ṣe mọ́ ó ti pẹ́ láti bí nǹkan bíi 2007 tí n bá rí ìrànlọ́wọ́ mo fẹ́ máa ta nǹkan ọjà nǹkan tí wọ́n lè ṣe sí ni pé tí wọ́n bá rí ẹni tí ìyá ilé ọ̀rìn ìyẹn tí ọkùnrin máa ń fi ìyà jẹ tí wọ́n bá lè ràn lọ́wọ́.
Sadiat is a middle-aged woman living in Akinyele local government area of Oyo State and has been threatened by her husband. He has promised to kill her if she does not desist from carrying on with her business. Orúkọ mi ni Shadia Olanike Adegbile. Mo ń gbé Moniya, J&P Street, Moniya, Akinyele local government. Iṣẹ́ tí mo ń ṣe ni mo jẹ́ ìkan lára àwọn agbẹ̀bí Akinyele local government. Mo dẹ̀ tún ta oògùn òyìnbó. Wọ́n fi ọwọ́ sí. Ìdí tán dẹ̀ ti fọwọ́ sí kì í ṣe pé ìgbà tí mo débẹ̀ ni mo ń ṣiṣẹ́ yìí. Ká tó fẹ́ra ni mo ti ń ṣiṣẹ́ yẹn. Mo jẹ́ kan lára àwọn tó ti bá hospital ṣiṣẹ́ rí. Ṣùgbọ́n nígbà tó yá tán ni mi ò lè máa ṣiṣẹ́ lọ hospital mọ́ láti dá dúró fún ara mi. Pé at least nǹkan kan ni màá sá máa achieve láti fi jẹun. Ṣùgbọ́n nígbà tó dé stage kan, mo rí pé ogún dìde. Wọ́n ní pé ó tiẹ̀ lè ṣeé ṣe kí n ṣiṣẹ́ àgbẹ̀bí yẹn. Iṣẹ́ àgbẹ̀bí tí mo dẹ̀ ń ṣe ni kì í ṣe pé mo ṣe àṣàwọ̀ láti ṣe torí pé ìpè ni. Tí a bá ní sẹ́mínà tí mo bá lọ, tí n bá dé, problem á dé. Bí mo ṣe jẹ́ community life saver, tí wọ́n bá pè mí níbì kan, tí mo bá lọ, tí mo bá dé, problem á dé. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ṣe mọ̀ pé tí ọkùnrin bá ń sọ fún yàn pé obìnrin kan kò lè ní lárí ṣáájú òun, kàkà kékú má jẹ ṣèṣe, ayé àfi ṣàwádà nù. Yorùbá ní ikú tó ń pojú bẹ́ẹ̀ ni, òwe ńlá ló ń pa fún ni. Kó ń tàn kó jókòó kó kọ́kọ́ ronú ara rẹ̀ pé ibo ni mo ti ń bọ̀, ibo ni mo tún ń lọ. Sadiat believes that her life is in danger because she continues to carry on her business. Ṣé rí nǹkan táwọn bàbá wa lè ṣe sí pọ̀? Nítorí àwọn bàbá mi wọn láìka ọmọ wọn kàn wà nílé kó kàn àbàndọ́ ẹ̀ sínú ilé kó má ṣiṣẹ́. Ojú tí èmi fi wò ni pé tán bá lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn obìnrin tó fi jẹ́ pé ibi téèyàn bá dá wà gan ìyẹn ò tiẹ̀ ní fílì pé bóyá mo kúrò lọ́dọ̀ ẹnìkan tàbí tí ìyà yẹn ò fi ní pọ̀ jù. Lóòótọ́ ìyà jìyà díẹ̀ ṣùgbọ́n tó bá yá a tún lọlẹ̀ padà. So ìrànlọ́wọ́ tán bá lè ṣe tí ò fi ní jẹ́ pé obìnrin kò kàn ní ìwúlò kankan. Mo rí àìmọye obìnrin tó jẹ́ pé fúnra wọn náà ń sponsor ọmọ irú èmi gangan irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi. Ṣùgbọ́n kò dáa obìnrin má ṣiṣẹ́ torí ìyà ọjọ́ iwájú àti pé tóbìnrin ò bá ṣiṣẹ́ ọkùnrin ó lẹ́nu lórí ẹ̀ gan. Ṣẹ́rí tèmi fẹ́ ṣe báyìí lórí iṣẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lóòótọ́ mo ní ṣọ́ọ̀bù ṣùgbọ́n kì í ṣe pé bóyá mo ní ọjà ní ṣọ́ọ̀bù. Tí n bá rí ẹni tó lè ràn mí lọ́wọ́ tí mo fi lè dìde ìyẹn number 1. Ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí kọ́ọ̀sì tá à ń ṣe káàkiri wọ́n fún wa grace yàrá 4 láti ṣiṣẹ́ bí community life saver. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ó ní guideline tí wọ́n fún kálukú tí ò gbọ́dọ̀ kọjá àyè. Wọ́n fún wa bẹ́ẹ̀ téèyàn ò bá ti kọjá àyè ó láǹfààní àti ṣe téèyàn bá rí ẹni tí ó lè ràn lọ́wọ́. Ibi ibẹ̀ téèyàn bá lẹ́ni tó lè ràn lọ́wọ́ tó bá ń ṣe tó bá yá ńjọ́ kan òun náà dìde tí a kò lẹ́ni tó ń yá ibì kan gbé káàkiri tàbí tó ń tọrọ kiri. These women are stakeholders in their communities but have experienced severe cases of economic injustices, from economic violence at home to unfavorable business environments within their communities, restriction to leasing shops without a man signing the lease, amongst other things. Funke suffers from domestic violence and economic violence because she has a husband who prevents her from carrying on with her business. She believes that her community at Lagelu local government area of Oyo State can be more supportive to women who are involved in business by cautioning spouses such as her husband. Orúkọ mi ni Fádàǹsí Fúnkẹ́, Olódò Bank, Àgàndí. Caterer ni mo máa ń ṣe cake, mo máa ń gbà sí. Ó rọrùn fún mi o tí ó jẹ́ pé tó bá jẹ́ pé ọkọ tí mo ní tó jẹ́ pé ó support ó rọrùn fún mi gan. Ó support tàbá níṣẹ́ bóyá níṣẹ́ aláṣẹ a máa ní àmì gbọ́dọ̀ lọ kí n pẹ́ lómi lọ síbẹ̀ báwọn customer ò kì í gbà yẹn. Ìrìn àjò tó ń rìn nǹkan tí mo rò ní pé ìrìn àjò tó ń rìn pé bóyá bó ṣe ń kóbìnrin káàkiri
bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa ṣe fún ìyàwó òun kan tèmi rò nìyẹn. Bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ kò kí ń fowó lẹ̀, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ méjì, ìgbà míì ó máa wá sanlé, ìgbà míì kò ní wá sanlé. Owó ọbẹ̀ gan kò kàn pé iye báyìí gbà kẹ́ fi sọbẹ̀, kò mú oúnjẹ rà sílé, ó dẹ̀ ní kí n má ṣiṣẹ́. Ìgbà míì náà àwọn ọmọ yẹn lè lọ sí school, ìgbà míì wọ́n lè má lọ. Mi advice tẹ́ bá lè fún mi lórí pé kí ọkùnrin kó wá máa nà ìyàwó ẹ̀ mọ́ ṣọ́ọ̀bù. Ìyẹn gan ni point nǹkan tó ṣẹlẹ̀ lánàá gan nìyẹn. So nǹkan tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí gan nìyẹn pé nínà mi ti ẹ̀ fẹ́ mọ́. Àwọn àdúgbò wọn ti dá sí, wọ́n dẹ̀ ti bá sọ̀rọ̀ gbọ́ kò gbọ́. Àwọn fámílì ẹ̀ náà ti pè wọ́n ti bá sọ̀rọ̀ kò gbọ́. Òfin tí mo rò pé wọ́n lè ṣe ni pé kán sọ fún un pé ó jẹ́ ká máa ṣiṣẹ́, tí mo bá ti rí iṣẹ́ gbà kó jẹ́ kí n lọ síbi iṣẹ́. So òun nìkan gan kò fi ní máa gbé bùkátà, kò fi ní wọ̀ lọ́rùn gan. At Lagelu local government area of Oyo State, Abiola is a middle-aged woman who runs a fashion business. She believes that the community is not supportive to her business. High levies and other forms of rejection have crumbled Abiola's business to next to nothing. Ẹ̀sán Abiola Kútẹ̀ ní Powerline ní Ìbàdàn. Fashion designer ní iṣẹ́ mi tí mo kọ́ láti àárọ̀ ọjọ́ mi wá. Lẹ́yìn mi ṣe iṣẹ́ cleaner mo ń ṣe nísìn. Machine mi ó ní first one. Number 2, ọjà ò yá dáadáa, kò sí owó, kò sí kankan. Then ọjà tí mo ń tà kò sí kankan mọ́, material kankan, lining kò sí kankan mọ́ ní orí igbá mọ́. Mo fi lọ ṣe iṣẹ́ cleaner pé kí n máa manage. Ní ibi tí a rẹ́ǹtì mo ń ṣe tọ́kọ́bọ̀ ó máa wá, ṣùgbọ́n nígbà tí mo dé ibi tí a kọ́lé sí kò sábà máa wá. Wọn ò fọwọ́ sí, ọ̀rẹ́ mi ló máa ń gbéṣẹ́ fún mi tí mo mọ̀. Àwọn àdúgbò wa ẹnìkan ló gbéṣẹ́ wá rí, wọn ò gbéṣẹ́ wá. Ohun tí mo fẹ́ ṣe báyìí ni wípé tí n bá opportunity bá wà láti bẹ̀rẹ̀ iṣẹ́ padà, kí n ra àwọn material tó máa yá dáradára, kí n sì tún machine mi ṣe, kí n jókòó tì. Ohun tí mo fẹ́ ṣe kí n sì fi àdúrà kún ohun tí mo fẹ́ ṣe nísìnyí. Tí opportunity bá wà láti ṣe iṣẹ́ yẹn, mo fẹ́ lọ wo àwọn iṣẹ́ ìsìn kí nǹkan kan bá kó tó wáyé. Ìmọ̀ràn mi fún àwọn obìnrin wípé tí wọ́n bá fẹ́ kọ́ iṣẹ́ láti ilẹ̀ wá, kí wọ́n fi àdúrà kún àdúrà dáradára. Orúkọ mi ni Ọmọláyọ̀ Àjàlá. Mo ń gbé ní àdúgbò Kútẹ̀, area Lagelu local government, Ìbàdàn. Chemist ni mo ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tó di pé bí ká fowó jẹun ká ṣe gbogbo ẹ̀, chemist bá rùn, àbá tajà chemist mọ́. Níbi kí kọ́mọ̀ ṣiṣẹ́ fún dáàdì wa, pé bí ká fẹ́ kámọ́rin nǹkan tá jẹ, a fò á dáná oúnjẹ, a sì gbogbo ẹ̀ fi wọn. Ìgbà míì tí ọba sí nǹkan kan lọ́wọ́ wọn máa ń gbà á. Tí wọ́n bá ti ní agbára láti dá padà, kò sí láti dá padà. Ìgbà náà bá ti gbogbo ẹ̀ láti rún, àti pé gan àwọn tó ń ṣàtún travel láwọn wáṣẹ́ lọ. Nígbà tí wọ́n sì débi tí wọ́n wáṣẹ́ lọ, Ọlọ́run bá wọn ṣe, wọ́n pẹ̀lú pàdé ẹlòmíì bẹ̀, wọ́n sá wà lé wọn. Wọ́n sá da bùkátà sí wa lọ́rùn. Wọ́n mà ti ń lọ bí 10 years, 11 years. Ìgbà náà ni mo ṣẹ̀ wá márì. Nígbà tá a sì bá pàdé tó ti di pé àwọn tí ń bẹ ní ọmọ mẹ́ta ló ti wà ní gbogbo ohun táwọn gan ṣe gan kò ọ̀ká àwọn ọmọ tí ń bẹ ní. Mo sá gbìyànjú. Mo sá ń sapá ṣọ́ọ̀gù lórí wọn pé láti rí ọtọ́jú àwọn ọmọ tí tó mo ti kí ní school, bá sì ra aṣọ fífọ̀ tàbí tí bá ra àwọn tí wọ́n fẹ́ pọn mi, wọ́n máa ń pọn. Tàbí tí bá bá wọn tajà, wọ́n bá àwọn ọmọ yẹn tajà ní màmá gbowó nǹkan. Mo gba ṣọ́ọ̀fù nígbà náà bọ̀, nígbà tí kò sọ̀jà mọ́ láti tí kò ọ̀dọ̀ òkun láti kó sí ṣọ́ọ̀fù mọ́, wọ́n á kó níbẹ̀. Àṣẹ má kò sọ̀rọ̀, ààrẹ owó láti fi bẹ̀rẹ̀ rẹ̀ padà mọ́. Tá a fẹ́ náà tí wọ́n ń dámọ̀ràn àti bá wa gbọ́yà àrìṣẹ́ àwọn òrówó fún wa, kó wọn sì rìn pa kankan láti fún arówó ṣiṣẹ́. Ìgbẹ̀jì náà ni pé bọ́n gbìyànjú pé báyà kí tẹ̀ kéèyàn tẹ̀ rówó
kó fi bẹ̀rẹ̀ ọjà tiẹ̀ kọ́ mọ̀ bá àmọ́ tún máa ṣe ẹrú káàkiri tàbí kan. Wọ́n sọ pé tí bá rí láti bẹ̀rẹ̀ ọjà iṣẹ́ tí mo kọ́ gangan láti ilẹ̀ ó wù mí láti fi ṣiṣẹ́. Ìmọ̀ràn mi fún àwọn obìnrin náà ni pé ká má fi gbogbo ayé wọn tàbí kan pé báyà iye téèyàn bá ti wà bẹ̀rẹ̀ ọjà mi pé ìyá alágbájá sọ wá dín iye báyìí ìyá mi tó ní kinní kan kọ́ má jẹ́ kó rí bẹ́ẹ̀ kọ́ má fi gbogbo ọkàn wọn gbọ́kànlé ọkùnrin. Olúṣayọ̀ Adéníran, mo gbé Kútẹ̀ ní Zone 5, Kútẹ̀ Lágelú. Ọ́ìlì ni mo kọ́, mi dẹ̀ rówó tí mo fi lè tà. Ìgbà mi tí rówó tí mo fẹ́ fi tà, mò ń báyàn fọṣọ káàkiri, mo ń ṣe bírí sókè, tó tí mo bá ti rí ni mò ń ṣe tí mo fi máléjì pẹ̀lú èmi àtàwọn ọmọ. Wọn lówó lọ́wọ́ tí ìwọ̀nba tán nínà ni wọ́n ń ṣe. Mi ì sí pẹ̀lú wọn tẹ́lẹ̀, mo ṣẹ̀ wà pẹ̀lú wọn ní báyìí. Èmi àti wọn jọ jà, mi ò jẹ́ kí n sí pẹ̀lú wọn tẹ́lẹ̀. Bọ̀ nísìnyí tí wọ́n ti wá lọ sọ́dọ̀ àwọn èèyàn mi tán ti ní pé àwọn ó change wà, so ló jẹ́ kí n padà síbẹ̀ bí mo ṣe wà bẹ́ẹ̀ báyìí. Ìkọ́mọ̀ sí ìtọ́jú ilé iná ló fàjà láàrin wa. Wọ́n máa fi sílẹ̀ bọ̀ tán ṣe máa fi sílẹ̀ kò tẹ́ mi lọ́rùn. Mi ì ṣiṣẹ́ kankan. Bẹ́ẹ̀ ni mo kàn tí n bá rí aṣọ fífọ̀ náà ni mo padà fọ̀. Àdúgbò mo ti mọ̀ fọ̀. Ọ́ìlì mi ni mo fẹ́ tà. Ìmọ̀ràn mi fún wọn náà ni wípé bí obìnrin tó bá ní sùúrù, Ọlọ́run tí ó máa gbé ọmọ òrukàn níjà, ó máa gbé wọn níjà. Wọ́n ò ní sùúrù, àwọn náà sì tún wọ́n mọ bí wọ́n ṣe jámájámá káàkiri tí gbogbo yóò fi jọra wọn. As a community mobilizer at Akinyele local government area of Oyo State, Lady Evangelist Bode Ogunyemi. Orúkọ mi ni Lady Evangelist Bose Ogunyemi. Àdúgbò tí mò ń gbé ní Dagbolu Aláṣẹ ní CAC number 1 CAC Ilé Àṣeyọrí. I'm a community birth attendant and community life saver, chairperson community life saver ní Akinyele local government. Believes that the community can create laws, customary laws that will support women's businesses and help them grow to be economically strong, sound, and independent. Ohun tí mo lè sọ lórí àwọn obìnrin àti iṣẹ́ wọn ni pé tí obìnrin ò bá níṣẹ́ lọ́wọ́, ìyà tí ò yẹ kó jẹ ó máa jẹ. Torí pé èmi náà ní experience kóbìnrin ó ti níṣẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀ kó wá má níṣẹ́ lọ́wọ́ mọ́. Mo ní experience ẹ̀ dáadáa. Ṣùgbọ́n fún ògo Ọlọ́run ó fúnra rẹ̀ ṣí mi níyè ó sì mú mi gbégbèsè láti gbé tó ṣe pé di òní kò sí obìnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́ ìyà tí ò yẹ kó jẹ ó máa jẹ. Àwọn tó wà ní area yìí ṣe mọ̀ oko ní area yìí kó tó di pé gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí rí bó ṣe rí. Àwọn obìnrin tí wọ́n mọ̀ pé tí wọ́n rọ́nà àbáyọ láti ṣiṣẹ́ àwọn nìkan ni ó ṣe kíná ń pè fún. Ṣùgbọ́n àwọn obìnrin tí wọn ò ní ọ̀nà àbáyọ láti ṣiṣẹ́ ó kù díẹ̀ káàtó fún wọn. For instance gẹ́gẹ́ bí agbẹ̀bí ọ̀pọ̀lọpọ̀ ni ó wà tó jẹ́ pé èmi ni màá tún ṣètò tí wọ́n ó jẹ tí wọ́n bá bímọ tán. For instance ẹni tó bímọ last week wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fún mi ní 4,000 ní ìjẹta tí mo dẹ̀ mọ tí mo fi ara gbá kó tó di pé obìnrin yẹn bímọ tí ò sówó tọkọ ẹ̀ dẹ̀ ń rówó kún fún girlfriend tá dẹ̀ dé tá ní mọ́mí màá ní fọkànbalẹ̀ orí ọmọ náà ló ń jìyà sí ṣe ti yẹn. Kódà nígbà tí ìbímọ yẹn le mo tún rántí ránṣẹ́ pa àwọn èèyàn mi kan tán jágbẹ̀bí lájọ wá pawọ́pọ̀ ìgbà tán dẹ̀ bímọ tán tí mo rí ìdìwé ìbọkọ rẹ̀ ṣe àti pé ọmọ yẹn gan pinnu pé òun láti bímọ sọ́dọ̀ mi mo dẹ̀ gbà wọ́n láyè kan máa lọ lẹ́yìn ilé mi ló ṣẹ̀ṣẹ̀ wá fún mi ní 4,000. Kò dáa torí pé wọ́n máa ń ní wàhálà èyí tí ò dẹ̀ yẹ kó ṣẹlẹ̀ sí wọn ló máa ń ṣẹlẹ̀ sí wọn inú wọn ò kì í dùn nígbà tó bá yẹ káwọn ọmọ wọn
bẹ́gbẹ́ pé tàbí tó bá yẹ kán ṣe nǹkan kan lórí ọmọ nígbà tí ò bá ṣiṣẹ́ tọkọ á dé àbádọ́ wọn pé ẹ lọ bá ìyá yín inú àwọn obìnrin yẹn ò kì í dùn ẹ kì í rí wọn kán wà happy dàbí alára. She has also helped us during this time to engage other stakeholders who have created local laws for women's business. Ohun tí wọ́n ń ṣe lórí rẹ̀ ni pé àwọn tó bá kángun sọ́dọ̀ tèmi lásìkò tí wọ́n bá wà ní nkẹ́ àmì bóyá mo rí i pé oúnjẹ ni tí wọ́n ní ìdílẹ́sẹ̀kẹsẹ̀ máa ṣe fún wọn ẹni tí ipá mi bá ká láti fún lówó kí n dá lókòwò nígbà kan táyé ṣì wà nù lé lọ́dọ̀ mi máa ń gbà wọ́n mọ́ra tí màá fowó iṣẹ́ lé wọn lọ́wọ́ so ó jẹ́ kérò pọ̀ lọ́dọ̀ mi ń gbà yẹn máa fún wọn lówó wọn lọ fi ṣiṣẹ́ so àmọ̀ràn mi tún wá ní pé tá a bá rí àwọn tó lè ran àwọn obìnrin yẹn lọ́wọ́ láti gbà wọ́n ní àsìkò tí irú nǹkan yẹn bá ń ṣẹlẹ̀ sí wọn tí wọ́n bá rí irú àwọn wọ̀nyẹn tó bá dẹ̀ fún wọn lórí ọ̀fẹ́ torí pé ẹ sọ fẹ́ lómi pé nǹkan báyìí lẹ fẹ́ ṣe yóò sọ pé kò ní ìdí kán ní sùúrù fóun so tẹ́lómi ò bá dẹ̀ rí ó jẹ́ kọ́pọ̀lọpọ̀ obìnrin gan kẹ́mi wọn bọ́ lásìkò tó yẹ kán máa jèrè ọmọ gbà tí ìyá bá ti ṣe kíni tó ti pọ̀ jù a lè ṣòfin o tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ wo oúnjẹ tẹ́ kọ́kọ́ wà mọ̀ ń wò pé gbogbo orú nǹkan báyìí mi ìfẹ́ máa ṣe torí pé èmi ti lórúkọ mo ti wà ládùúgbò láti bí 30 years ṣùgbọ́n mo rò pé tí n bá mú mọ́ but nígbà táwọn èèyàn ń sọ̀rọ̀ lọ́sàn-án yìí mo rí i pé tí àwọn nǹkan rú ìwọ̀n yẹn bá ti ṣẹlẹ̀ ládùúgbò mo lè come in at any time tó máa jẹ́ kí ìdílé wọn ó tòrò tọkọ bá dẹ̀ ní òun ò ṣe mọ́ tóbìnrin yẹn bá ti rí olùrànlọ́wọ́ á lè dábùkátẹ́ àti tàwọn ọmọ rẹ̀ gbé ṣùgbọ́n tó fún ọkọ tó bá rí snable tó bá dá sí i tó bá wọn sọ̀rọ̀ tó yanjú ẹ̀ wọ́n á máa gbégbé ayé wọn lálàáfíà ṣùgbọ́n ọkùnrin míì ti gbà pé ìyàwó wọn ẹrú ni. ìmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo àwọn obìnrin ni pé tí wọ́n bá ti ní wàhálà kán má máa dákẹ́ torí pé ńgbà tán bá ń dákẹ́ àgọ́ ara wọn máa ṣàìsàn àsìkò tí gbogbo nǹkan bá wá fẹ́ dá a sí wọ́n wá lè máa sick but tí wọ́n bá sọ̀rọ̀ wọn síta tán rẹni làwọn nímọ̀ràn tán dẹ̀ rẹni ṣùgbà wọn á rí ilé ayé gbé. From the experiences we have gathered at Akinyele and Lagelu local government areas of Oyo State, we now understand better that it is important to support women-owned businesses and create favorable environments for women's businesses to grow, as this is crucial to empowering women, ending discrimination against women, and advancing women's rights against economic injustice.